Good day, viewers. You are welcome to your fast-rising online agri-media platform, Agripreneur Inside TV. Agripreneur Inside TV is an online media platform that creates advocacy and awareness about food production in Nigeria. On a weekly basis, we bring practitioners, professionals, academicians, even researchers to discuss about trending issues happening in the agricultural sector. I am Bashir Abdulrazak Owolabi. I'll be your host as usual. Today, we shall be looking into post-harvest losses for our farmers, for our agripreneurs, our policymaker. You remember we used to discuss about so many value addition, and today we want to actually look into post-harvest losses. I have with me an expert, a doctor. You know, it is not easy for you to have a doctor, a PhD for that matter, to actually discuss about post-harvest losses. And we are looking at this agency, which is NISPRI, which is Ilorin. When we are talking about NISPRI, you know, we are actually talking about post-harvest losses. Fún àwọn àgbẹ̀ wa ètò yẹn náà ni ètò agric discussion gẹ́gẹ́ bá ṣe máa ń mú wá ní ọjọ́ ìṣẹ́gun tàbí ọjọ́ àlàmísì gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ náà ni pé agric discussion lórí ìkànnì yẹn Agripreneur Inside TV. Kí la máa ń sọ̀rọ̀ nípa? A máa ń sọ̀rọ̀ nípa okòwò àgbẹ̀, the business aspect of agriculture. Gẹ́gẹ́ bá ṣe sọ síwájú lẹ́ni a ti gbé àwọn èèkàn tó ti wá jẹ́ pé wọ́n tún gbòòyè nípa doctorate degree nípa post harvest losses láti ilé-iṣẹ́ wo? Ilé-iṣẹ́ NISPRI òun láti gbé wọn wá. I will allow her to introduce herself. My guest, can you please introduce yourself, ma? Good afternoon. My name is Dr. Aremo Mariam Bukola. I'm the Zonal Coordinator of Nigerian Stored Product Research Institute, Ibadan Zonal Office, and I'm here this afternoon to represent the Executive Director, Professor Lateef Oladimeji Sani, who happens to be the Executive Director and the Chief Executive Officer of Nigerian Stored Product Research Institute. Kémi náà tó bá yín sọ ní èdè tí àwa ará ilé tí a gbọ́. Orúkọ mi ni akọ́ṣẹ́mọṣẹ́ ìyáàfin Mariam Aremu Bukola tí mo jẹ́ olùdarí ilé-iṣẹ́ tá à ń pè ní Nigerian Stored Product Research Institute tí mo ń ṣe adarí zónù kan tí à ń pè tó wà ní Ìbàdàn tí mo sì wá sí ojú ọ̀gá pátápátá ilé-iṣẹ́ wa Professor Lateef Oladimeji Sani tí wọ́n jẹ́ olùdarí Nigerian Stored Product Research Institute tí ọ́fíìsì wa wà ní kìlómítà 3 Asadam Road nílọrin níbí báyìí. Ẹ káàsán o. Thank you very much. Thank you. Just like you have heard, she is here to actually represent the Executive Director of NISPRI. When we are talking about FUNAP, you know I'm a product of FUNAP. And I'm also the state chairman, FUNAP alumni, when it comes to Ilorin branch. So we have a good relationship with Professor Lateef Sani. And when we are actually talking about post-harvest losses, you know, there is nothing that has to do with agriculture. Either we like it or, in fact, research even said 45% of our farm produce are lost to post-harvest losses. But ká tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ ká máa mú nípele. My guest, since you have introduced yourself, because it's going to be an interactive section, and for some of you that TM darapọ̀ mọ́ wa lórí ayélujára, we are on Facebook, Agrigence Media. We are also on TikTok, Agrigence Media, on Instagram and LinkedIn. Gbogbo ayélujára, àwa gangan nìkan ni àkọ́kọ́ tá bá ń sọ̀rọ̀ nípa okòwò àgbẹ̀, the business aspect of agriculture when it comes to online information dissemination. Nǹkan táwa gbé lọ́wọ́ nìyẹn. Kò sí bá ṣe máa ṣe okòwò àgbẹ̀ tẹ́pà ni máa polówó nǹkan táǹtà. Ẹ̀yin àwọn tó ń gbá bọ́ọ̀lù gbàtọ́ gba Champions League níjọ́ Saturday àbíjọ́ o ọbí gbowó ṣe kún ká má wàá sọ food production and food security nǹkan tá à ń jẹ lójoojúmọ́ láṣẹ wò ó pé ẹ jẹ́ ká gbé nǹkan tá à ń ṣe ẹ jẹ́ àgbẹ̀ lárugẹ. bọ́jà bá ti kúrò nínú iṣẹ́ o iṣẹ́ kù ṣe.
Thank you very much. Now, my guest, since I said it's going to be an interactive segment. Now, what is NISPRI all about? Thank you. Nigerian Stored Product Research Institute, tí a abbreviate as NISPRI, ó jẹ́ ilé-iṣẹ́ tó ń ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìkó èrè oko pamọ́ tí à ń pè ní post-harvest management of agricultural produce. NISPRI is the only institute in Nigeria with that mandate of researching into post-harvest management of agricultural produce. Gbogbo wa la mọ̀ bí èrè oko wa ṣe máa ń bàjẹ́, bí ṣe máa ń sọnù tá a bá ti kó délé àbí láti oko. So NISPRI is the only one with that mandate. Any crop tẹ́ bá fẹ́ name, ẹ lè name any crop you can think of. Whether ká sọ pé Agric bá ṣe máa ń pe Agric ní bó ṣe kọ́ wa ní secondary school ńgbà yẹn pé is the rearing of animal and planting of crops. So méjèèjì, whether crops, whether animals, when it comes to post-harvest management, NISPRI is the sole research institute with the mandate pé ká research lórí bí a ṣe lè ṣe èrè oko wa tí a bá ti kó délé, kí la fẹ́ ṣe sí, a fẹ́ kó pamọ́ ni, a fẹ́ sọ di nǹkan míì ni, tá a bá sọ pé from farm to fork. From farm to fork. Gbogbo tá à ń pè ní farm to fork òun ni NISPRI ní iṣẹ́ tí wọ́n ń ṣe lé lórí bí oúnjẹ wa ò ṣe ní ṣòfò tá a bá ti kó láti oko títí tá a fi kó délé. Ẹ ṣé àlejò mi. òun náà lẹ ti gbọ́ yẹn wọ́n ti ṣàlàyé nǹkan tí NISPRI nǹkan tó ti ẹ̀ gbé lọ́wọ́ wọ́n ní bí àwọn oúnjẹ wa bí ò ṣe ní ṣòfò àwọn èròjà ìgbàlódé àwa ti débẹ̀ fún wọn tó bá ti dé NISPRI ó tiẹ̀ máa dá kí wọ́n gan kó wá gan ní ibẹ̀ yẹn kó rí àwọn èròjà àwọn irinṣẹ́ ìgbàlódé tó yẹn pé wọ́n máa fi ń jẹ́ kí oúnjẹ kó máa last wọ́n ń pe kíní kan ní fish ice box bóyá torí pé yẹn ló bẹ̀ mí wí a sì ń bọ̀ ń bẹ̀. Now, thank you very much. For viewers at home, you can still join us on our social media platform, Agripreneur Inside TV. Just like I keep saying, Agripreneur Inside TV is an online media platform that creates advocacy and awareness about food production in Nigeria. And my guest has been able to explain what NISPRI is all about. For some of you that you don't really know what NISPRI, we don't really know that there are so many works that's actually going on there. That's why we brought you on board so that you can actually educate and enlighten our farmers at home. Now, our farmers have actually sent so many questions to us because our normal Losoko, we run extension services and we also visit the farms. We need to engage the farmers. You know, our farmers man do, you know, our man do tabari and when you to about pẹ̀lú wọn. And some of these questions tí wọ́n ti tarí sí wa ní pé wọ́n ní what are the storage technology that NISPRI has developed to reduce post-harvest losses? Kí làwọn irinṣẹ́ ìgbàlódé tẹ́tí ẹ̀ ti develop àti báwo làwọn tí ẹ̀ ṣe lè ní access sí? Ẹ ṣeun olóòtú. NISPRI, just as I said earlier, that we are the sole institute with the sole mandate. So over the years, this is an institute that has been in existence for more than 75 years. So a lot of technologies have been developed and innovations keep continuing to come out. So àti ṣe technology tó pọ̀ gan. Ara ẹ̀ ni ká máa kà ó pọ̀ bọ̀ àmọ́ àṣàkà díẹ̀. Ara rẹ̀ ni à ń pè ní parabolic shaped solar dryer. Tó dàbí àwọn kan máa ń pè ní àwọn kan máa ń ròyìn pé bóyá screen house ni wọ́n máa ń pè lọ́pọ̀ gbà ó dìgbà tí wọ́n bá wọnú ẹ̀kan tó mọ̀ pé kì í ṣe screen house. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wo ni wọ́n fi gbé nǹkan tá à ń pè ní parabolic shaped solar dryer kalẹ̀ lẹ̀. Kí sì ni parabolic shaped solar dryer yìí kí ló wà fún? Ẹ̀yin náà rí i pé tí a bá ń travel lọ́pọ̀ ọgbà a máa ń rí àwọn àgbẹ̀ wa tí wọ́n bá kó èrè oko wọn délé tí wọ́n bá fẹ́ sá bíi kán máa sá sójú títì kí wọ́n máa sá sílẹ̀ lẹ̀. Ẹ jẹ́ kí n ṣe example àwọn crop tó máa ń fún wa ní concern jù. Ó ní èlùbọ́. Wọ́n bá ṣe èlùbọ́ láfún àbí wọ́n ṣe èlùbọ́ sú tí wọ́n ti rẹ́ sómi tí wọ́n ti ṣe gbogbo ẹ̀ tó yẹ pé the next thing ni pé tán bá ti sá tó bá ti gbẹ tán kí wọ́n lọ dà sí kòkò kí wọ́n sì máa rò kí wọ́n máa jẹ lókù. So ó máa ń fún wa ní concern pé nǹkan tá a jẹ tí ó jẹ́ pé kò go through any other processing mọ́ kí ló dé tí ó jẹ́ ilẹ̀ẹ́lẹ̀ láàmú sá sí. And that was what came about parabolic shaped solar dryer for us to have a safe environment for us to dry our agricultural produce. And apart from pé a fẹ́ kí oúnjẹ wa tá à ń ṣe a fẹ́ kó safe
a fẹ́ kí àwọn àgbẹ̀ gan kí wọ́n má ṣe wàhálà tó pọ̀ jù lórí pé wọ́n fẹ́ sá nǹkan. Àwa rí i pé àwọn obìnrin bá mọ̀ àwa náà mọ̀ pé tó bá rí obìnrin ló pọ̀ jù nínú àwọn tó ń ṣe post harvest processing jù. So wàhálà tí wọ́n máa ń ṣe àsìkò òjò láwa yìí nísìn èrè oko míì ti jáde. Tàbá dẹ̀ rí a rí i pé a fẹ́ sá òjò mọ̀ sú. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ àti sá tán kò tí ju ìṣẹ́jú mẹ́wàá tá a sá lọ a tó mọ̀ sáré mọ̀ kó a tó mọ̀ kó pé a fẹ́ kó wọlé. Ìdí nìyẹn tí iléeṣẹ́ wa fi gbé ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ yìí kalẹ̀ pé táwọn èèyàn bá lè ń sá nǹkan sínú bíbá yìí tó jẹ́ enclosed environment heat máa trap sínú environment yẹn kódà tójò bá rọ̀ lọ́wọ́ heat tó ti trap sínú rẹ̀ yẹn á sì tún máa gbẹ kíní yẹn lọ. àwọn ẹran tó tẹ̀ máa ń jẹ kíní wa gan lẹ́yìn exactly ẹ̀sà nǹkan ẹran mọ̀ jẹ́ ajá mọ̀ gorí rẹ̀ ẹ̀yà adìẹ mọ̀ yàgbẹ́ sí ẹran mọ̀ kọjá lórí tí ó mọ̀ exactly. So ìkan lára àwọn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wa nìyẹn. A ní ìta tó ń pè ní fish smoking kiln tó wà fún yíyan ẹja. Ọ̀pọ̀ ìgbà ni a máa rí bí àwọn ìyá wa tó ṣe máa ń yan ẹja nílé tí wọ́n á máa mọ̀ tí wọ́n á máa kógi sí wọn á kó nẹ́ẹ̀tì sórí ẹ̀ tí wọ́n á máa dáná bò ó. Tó bá ti ń kẹjà yẹn sórí náà tẹ̀jà yẹn bá ti ń yan òróró á máa yọ jáde lára rẹ̀ á máa wá dà padà sí orí igi tí wọ́n fi ń sun kinní yìí. Tó bá ti ń sun á máa yọ èéfì jáde. Tó bá ti ń yọ èéfì jáde èéfì á máa accumulate lórí ẹja yẹn. Ó ní nǹkan tó wà nínú èéfì yìí tá à ń pè ní polyaromatic hydrocarbon. It's a chemical and it's very toxic to human body. Kò dá fún àgọ́ ara wa. Ó máa ń cause cancer, ó máa ń cause oríṣiríṣi àìsàn. Nítorí rẹ̀ ní iléeṣẹ́ wa ṣe gbé ẹ̀rọ yìí tá à ń pè ní fish smoking kiln jáde tẹ́ lè fi yan ẹja yín tó yẹ pé ẹja yín tẹ́ bá yan kò síbi tó ti fẹ́ lọ ṣe screening fún pé ókè o bóyá ó ní kẹ́míkà yìí lára tí kò ní pàṣẹ. Àlejò mi ó dàgbé kíní yìí pọ̀. Ó pọ̀ àní tẹ́ dákọ̀ náà ice fish box yẹn náà rẹ̀ náà ni a ní nǹkan tá à ń pè ní solar coat room tó yẹ pé ẹ fẹ́ gbogbo àwọn fruit yín ni ẹ fẹ́ store fruit yín fóṣù kan oṣù méjì oṣù mẹ́ta kó tó di pé yóò bá ọjà tẹ́ fi rí èrè jẹ́ bẹ́ẹ̀ àníyàn náà. Ìbéèrè mi wà ní pé gbogbo nǹkan tẹ́ dáwọ́kọ̀ yìí báwo ni àwọn àgbẹ̀ wa báwo ló ṣe lè ní access sí? Nítorí rẹ̀ la ṣe ń gba àwọn àgbẹ̀ níyànjú pé kí wọ́n fọ́ọ̀mù clusters kí wọ́n jẹ́ kọ́kọ́ra wọn pọ̀. Jẹ́ kí n ṣe example nǹkan tí iléeṣẹ́ wa ṣe láìpẹ́ yìí. I distribute almost 80 parabolic shaped solar dryers across Nigeria. Ó wà ń Kwara ó wà ń Kwara ó ń bẹ ló mú àrán ó ń bẹ Láfíàjì nílọrin gan yóò fẹ́ tó 5 ní Kwara lásán fẹ́ tó 5. ẹ kọ síjà wa lẹ́jà náà. And it was across the country. Àbọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹni tí ìjọba ní pé ká fún jù òun làwọn cluster of farmers tó jẹ́ pé èmi sátèmi lónìí ìwọ sọjọ́ tí wò ó sá tiẹ̀ so that yóò lè ṣàǹfààní fún ọ̀pọ̀ èèyàn bí pé kó jẹ́ ẹnìkan lọ because àwọn technology tá à ń sọ yìí ó wọ́n kì í ṣe nǹkan tí àgbẹ̀ kan lè dàyà kọ́. tó túmọ̀ sí pé àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ bíi association bíi cooperative kọ́kọ́ àwọn jọ. exactly gbogbo orú ẹ̀tọ́ yìí ó ní tó bá kọ lẹ́tà sí wa àbọ̀ kọ lẹ́tà sí ìjọba àpapọ̀ pé àwọn ń fẹ́ nǹkan yóò tètè yá àwọn ìjọba àpapọ̀ lára láti dá wọn lóhùn. ẹ̀yin àgbẹ̀ wa òun náà lẹ ti ń gbọ́ yẹn ẹ̀yin níjọ ẹ̀yin association leader wọ́n ti jẹ́ ká mọ gbogbo àwọn technologies tó yẹ pé wọ́n fi ń ṣe wọ́n ti dáwọ́ kọ tàwa lẹ́ja wọ́n ti dáwọ́ kọ parabolic solar dryer èmi tiẹ̀ láìkì yẹn torí gbàtà bá lọ síbẹ̀ yẹn gbó tó bá wọ bẹ̀ gan lásán gan ìwọ gan wò pé ó sàbọ́ta ni torí nǹkan tó wà ń bẹ̀ yẹn tó túmọ̀ sí pé àwa tá à ń ṣe vegetables gbogbo nǹkan kí nǹkan tá a bá ń ṣe ẹ jẹ́ ká kóra wa jọ àti ń pariwo cluster farming àti ń pariwo cooperative ìjọba ò ní fẹ́ nìkan lówó ẹ darapọ̀ ẹ form association ẹ̀yin tẹ́tí l'association náà ẹ form cooperative society òun ní àwọn agency yìí lọ́ ṣe máa ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ká dókè lọ́hùn ká bomila à ń bọ̀ àti ìdè. ẹ káàbọ̀ láti ìpolówó ráńpẹ́ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ agri discussion náà ni ìkànnì yẹn náà ni ìkànnì Agripreneur Inside TV adẹ̀ tí ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú Dr. Mrs. Mariam Aremu ṣé mo gbà mà tí wọ́n dẹ̀ ti ń ṣàlàyé gbogbo àwọn nǹkan tí ilé iṣẹ́ wọn tí wọ́n ṣiṣẹ́ fún tó jẹ́ Nisprin tí wọ́n gbé lọ́wọ́ náà ìbéèrè táwọn èèyàn tún tarí sí wa wọ́n ní how does Nisprin ensure that research findings are adopted by farmers? Báwo lẹ ṣe gbọ́ àwọn nǹkan tẹ́ bá ń ṣe báwo ló ṣe jẹ́ pé àwọn àgbẹ̀ wa wọ́n máa ń gbà wọlé tó dẹ̀ máa ń wúlò tó máa ń ṣàǹfààní fún wọn. Thank you, moderator. I would said
we have a lot of ways that can disseminate technologies will reach our farmers. We have a department in the institute, we call them the outreach department. Okay, like extension agents. Yes, so it's full of extension officers, statisticians, and a lot of other agri-economics section no one department here. And what they do is that they go out with all the technologies. Some that can't be taken in a bigger size, they go out with a prototype of it. One lọ sí farmer, one lọ sí market, one ṣe sensitization workshop, one lọ sí farms, one máa ń bá àwọn ADP ṣiṣẹ́. So a lot of ways báyẹn ò ní one of the ways tí àwọn department yẹn tí àwọn fi ń ṣiṣẹ́. Then apart from that, in the last 3 years now, the institute across the country, because we have zones across the country, we have taken it upon ourselves to do trainings for farmers on what are the things you can use some of these technologies for. Àwọn kan tá a lè fa àwọn technology wa yìí ṣe. So àwa fi ń ṣe training fún wọn at a very small cost. Pé because wọ́n ní nǹkan tẹ́yìn ò bá fi owó ṣe kì í mọ iye ẹ̀. So a máa gba owó tá a máa fi ṣe training fún wọn, owó tá a máa fi ṣe manual tá a máa fi ṣe, because ká lè rí nǹkan mú lọ lẹ́yìn tí wọ́n bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn tán in case wọ́n bá gbàgbé àwọn kankan. Ṣé lẹ́yìn training yẹn is there follow up? Yes, a máa ṣe follow up because I create a platform for anybody tó bá ti lè join training yẹn. I máa create a platform fún wọn WhatsApp group. Such as anytime tí wọ́n bá ní ìbéèrè, tí wọ́n bá need the link. Most times tá a bá ṣe training fún wọn tán, because what we do is we make sure we capture the agripreneurs themselves. People that want to go into marketing of agricultural produce, converting this agricultural produce into one form or the other to add values to them before taking them to market, for them to have value for their money. So a bá ṣe àmọ́ àwọn gangan yẹn làwọn target. So a máa ṣe training fún wọn dáadáa. Tá bá dẹ̀ ṣe training yẹn tán, àwa la máa link wọn up pẹ̀lú market. You know, we have certification agencies across the country. The issue of NAFDAC, SON. So wọ́n á fẹ́ gba gbogbo round certification yẹn. We link them up. We make sure we follow up with them. Exports ńkọ́? Exactly. So even our export promotion council, we have partnership with them. Wow, good. A lot of àwọn tá a ti train, a lot of them wọ́n ti go into exporting of agricultural produce. Tó yẹ pé wọ́n ti ń dá company wọn. International standard. Exactly. Because àwọn gbà míì tá a bá fẹ́ kó àwọn presently náà àwa lẹ́jà gan àti ẹ̀lẹ́ export ẹja wa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé processing ló máa ń jẹ́ kí ó ní issue. Tí processing yẹn ò bá ti follow standard, tí wọ́n bá ti ṣe, wọ́n bá ti lè gbé sample yín lọ sí lab. Because tó bá ti test ẹ̀, tó bá ti ní one chemical or the other that is not good for the health, wọ́n á reject it. So kò ní jẹ́ kó meet the export standard. So we make sure we tell our agripreneurs that we are training that ẹ má jẹ́ kí sample yín kó ní nǹkan báyìí, kó ní nǹkan báyìí. Àwọn nǹkan tí wọ́n screen ò ní. So àti mọ̀. So a máa sọ fún ọ pé àwọn nǹkan tí wọ́n máa àwọn certification agency, àwọn nǹkan tí wọ́n screen fún yín ní kó tó di pé ẹ lè export product yín. So make sure you don't have all those things in your product. And these are the ways you can do the processing to have a very fine and safe product that can be exported. So aláwọn èèyàn tó yẹ pé wọ́n ti wá àti train wọn àti fún wọn ní wọ́n ti ń gba certification. So because àwa la máa stand in between them and the certification agency. Pé yes, we train these people. Whatever you want to know about them, we know. And dem àti make sure pé àti follow wọn up, àti rí agency, àti rí company wọn tí wọ́n dálẹ̀. Most times àwọn tá à ń sọ yìí, it's not until you have millions of naira before you engage in the export. In the comfort of your 2-bedroom flat, you can open your processing center there. Information wo náà lẹ ń gbọ́ yẹn? Bẹ́ẹ̀ni, 2-bedroom flat yín ẹ máa dá processing center yín kalẹ̀ lẹ̀. Àwọn bóyá a máa ní the store ni a máa ní gbogbo nǹkan tó pọ̀. Floor of operation ni nínú yàrá kan. Kẹ́ ti mọ ibi tẹ́ gbọ́dọ̀ gbé léyìí sí, tẹ́ bá ṣe léyìí tán eléyìí ló kàn, eléyìí ló kàn. Torí nǹkan táwọn certification agency àti fún wọn. Tá bá ti fún wọn báyìí wọ́n máa pass certification process. Tá bá ti gba NAFDAC number, tó ti gba SOS certification. Tí tá bá tún wá rí àwọn míì tó yẹ pé wọ́n wò wá, wọ́n wá wò pé àwọn náà fẹ́ jẹ irú àǹfààní yìí. Ìjẹ́ àti ẹ̀tù ní training míì tó tún come up. Tó yẹ pé wọ́n sì lè enroll because àwọn tẹ̀ ń dáwọ́ kan sí àwọn tó ti ṣe kọjá ni. Ẹlòmíràn tún lè fẹ́ jẹ àǹfààní yẹn. Ẹ bá wa ṣàlàyé fáwọn ará ilé ẹjọ́. Ẹ̀mẹ́rin, most especially ní zone tèmi wà, ẹ̀mẹ́rin là ń ṣe training lọ́dún. Every quarter là ń ṣe one training. And training that ń ṣe ní quarter kan is not the same as what will happen in the second quarter. It's not the same as what will happen in the third quarter. We have done 2 training láàrin ọdún yìí báyìí ní ṣe. A máa ṣe míì in August, a yẹ tó máa ṣe kan ní November kí ọdún yìí tó parí. So ti August yẹn kó má jẹ́ kó bọ́. So August yẹn ni kí wọ́n má jẹ́ kó bọ́ mọ́ wọn lọ́wọ́. Ó dẹ̀ à ń ṣe ní headquarter wa gan nílọrin bí báyìí. À ń ṣe ní gbogbo zone, à ń ṣe ní Ìbàdàn, à ń ṣe lẹ́kọ̀ọ́. Báwo ló ṣe máa wá mọ̀ tó bá wá torí oṣù táwa
wá sí àti wà ní oṣù June báwo ló ṣe máa mọ̀ pé ti August yẹn ti fẹ́ súnmọ́ ìjẹ́ ṣé flyers wà ṣé jingles wà ṣé site kan tiẹ̀ wà tó máa ti lọ mọ̀ pé training yìí ti ń súnmọ́ tó lè jàǹfààní ẹ̀. bẹ́ẹ̀ náà bá ti lè click ní spree training lórí social media ó máa gbé oríṣiríṣi wá èyí tó ti ṣe sẹ́yìn èyí tó kù tán ṣe síwájú àti state tí wọ́n á ti ṣe because a wà lórí social media a wà on Instagram a wà lórí Twitter a wà lórí Facebook a wà lórí a ní website ó dẹ̀ máa post ẹ̀ sórí website wa náà so kò síbi tẹ́ ẹ ti click kò social media handles tẹ́ ẹ click tí ò ní gbé ní spree jáde tẹ́ ẹ ní rí bẹ́ẹ̀. ẹ sí àlejò mi. àjọmọdásí náà ni okòwò àgbẹ̀ ìkànnì yìí náà ni tá a bá ń sọ̀rọ̀ nípa àgbẹ̀ nípínlẹ̀ Kwara lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo àgbáyé Agripreneur Inside TV náà ni àwa nìkan ni àkọ́kọ́ tá a bá ń sọ̀rọ̀ nípa okòwò àgbẹ̀ òun náà lẹ ti ń gbọ́ yẹn láti fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ pẹ̀lú àlejò mi wọ́n ti ń ṣàlàyé bí àwọn ṣe ń súnmọ́ àwọn àgbẹ̀ a ní àwọn àgbẹ̀ sẹ́ẹ̀ a sì nídìí training a sì nídìí ìdánilẹ́kọ̀ọ́ òun lọ́ ṣe wá sọ pé fún wọn tó bá tẹ̀ pé o fẹ́ wò pé mo fẹ́ go into Agripreneur èyàn kọ́ kì í ṣe mo kàn ti kí ló ń pè bọ́lẹ̀ ìmọ̀ ló ṣe kókó àdínní ògbé òun lọ́ máa ń sọ pé ìmọ̀ tó bá fẹ́ ṣe kankan kọ́kọ́ lọ wá knowledge nípa ìbéèrè tó tún tarí sí mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn èèyàn wa náà ni wọ́n ní pé Agripreneur Mr. Bashir bá wa gbé àwọn ìkànnì wa because orí afẹ́fẹ́ la wà yìí o kò dẹ̀ sí gbogbo kan tó ń lọ orí afẹ́fẹ́ náà ni tó bá fẹ́ mọ̀ kan tó ń ṣẹlẹ̀ news tó ń ṣẹlẹ̀ Nàìjíríà sí tó bá ti lọ sí social media platform yóò gbé wa ìbéèrè tó tún kàn òun ni pé wọ́n ní what measure does the institute recommend for preventing aflatoxin? ó fẹ́ dàbí ẹni pé lè wà technical because àmọ́ mycotoxin àmọ́ aflatoxin bá wa break it down kí ni àwọn nǹkan tẹ́ ti put in place tó ó dàgbẹ́ ti sọ lẹ́ẹ̀kan náà pé ara ìdánilẹ́kọ̀ọ́ yẹn náà ẹ máa ti mọ̀ nǹkan tó fẹ́ ẹ tún bá wa ṣàlàyé nípa aflatoxin kí láti ẹ pé aflatoxin gangan káwọn èèyàn wá lè mọ̀. ara àwọn nǹkan tó wà níbi àǹfààní training wa òun nìyẹn tí táwọn ọ̀yà bá wá training wa gan àkọ́kọ́ sọ fún wọn general overview of what post-harvest losses is all about. So ara nǹkan tó dẹ̀ máa ń tó ń cause losses òun náà ni aflatoxin. Aflatoxin is just one toxin out of many toxins. The general name of aflatoxin is mycotoxin. And where did mycotoxin come from? Mycotoxin means toxins from fungi because fungi, scientific name of fungi is mycology, is mycotoxin is myco, we call it myco, òun ni wọ́n pè ní fungi, òun ni scientific name fungi. So nǹkan tí toxin tí fungi yìí wá secrete òun là ń pè ní mycotoxin. Ó wá póríṣiríṣi because different fungi òun ló ń cause different toxin. So but aflatoxin gangan òun ni èyí tó wà specific fún grain storage. Òun dẹ̀ ni ó ń cause òun ni organism tó ń cause òun là ń pè ní aspergillus species. Àwọn náà tó ní different category. A ní aspergillus flavus, a ní aspergillus fumigatus, a ní aspergillus parasiticus. Èmi rántí pé ìgbà tí à ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ kan tí ìfẹ́ dárúkọ tá bá ti gbá àwọn grains èmi làgbàdo lọ wọ́n á ní wọ́n fẹ́ ṣe aflatoxin test wọ́n kọ́ ṣe test wọ́n á ti kíní kọ́bọ̀ kíní àgbàdo yẹn wọ́n á bù lọ láàbò wọ́n á ní ilé ìwo ti pọ̀ ń bẹ̀ nígbà ilé ìwọlé tó túmọ̀ sí pé àwọn àgbẹ̀ wa alátìmọ̀ even ẹ̀wà wa tá à ń jẹ nílé náà tá a bá ti rí kòkòrò àbí ó ti ń ṣe kíní gan ó túmọ̀ sí pé kò ṣe kan tó da fún wa nìyẹn. So toxin yìí ó wà dangerous sí human heart ó ń cause cancer of the cervical, cancer of the lungs, cancer of the intestine. Ó tún wà carcinogenic. Seriously in short òun gangan ni major illness tí toxin yìí nǹkan so ó wà carcinogenic gan so òun torí rẹ̀ ni àwọn èèyàn ṣe ń sá fún and nǹkan tó dẹ̀ máa ń kọ̀ sí toxin yìí tó máa ń mú kí àwọn organism yìí wọnú oúnjẹ òun ni pé tó oúnjẹ wa ò bá ti gbẹ tó jẹ́ ká mú drying lọ́kùnkúndùn nìyẹn pé the major cause of losses is drying most especially in grains tí oúnjẹ yìí ò bá ti gbẹ bó ṣe yẹ kó gbẹ tí ò bá ti gbẹ dákàn kò sí parabolic solar dryer bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa wá kódà pẹ̀lú kọ́ọ̀bù wọn tí kọ́ọ̀bù ni wọ́n máa gbé àgbàdo wọn wá sí ọ́fíìsì wa láti wá dry nínú parabolic tó rọ́mọ̀ yìí pé yóò sa yóò gbẹ wọnú tí àwọn àgbẹ̀ tó ń gbọ́ wa tó wà nípínlẹ̀ Kwara wọ́n lè gbé àgbàdo wá ṣé lọ́fẹ̀ẹ́ ni àbí wọ́n sanwó. wọ́n sanwó péréte owó kékeré náà ni ẹ̀yin àgbẹ̀ wo lẹ ti ń gbọ́ yẹn o owó kékeré tẹ́ bá tó dry ẹ̀ tán gan a tó ní storage environment a tún bá yín store ẹ̀ sí tẹ́ tó sanwó péréte ọkàn yóò tún balẹ̀ pé ilé oúnjẹ mi ó wà nílé iṣẹ́ tí mójútó oúnjẹ bàtẹ́ bá tó fẹ́
ta òun lẹ́tọ̀ wá kẹ́rù ẹ̀tọ́ kò lọ́jà wá gàlá sọ fún yín tá a bá ti mọ̀ pé ó ti tásìkò tí bẹ́ẹ̀ ni ó ti tásìkò tí ẹ jèrè lórí ẹ̀ ẹ wá kó ọjà yín lọ ó ti lérè lórí báyìí. ẹ ti mọ bá wọn study market ẹ ti mọ bí gbogbo ẹ ṣe rí àsìkò yẹn máa ti ta ṣe sùúrù demand ẹ sì rí báyìí ó sì rí báyìí. tí àsìkò tẹ máa ta tẹ máa jèrè. ẹ ṣe jẹ́ àrẹ àlejò mi. so drying òun ni problem tó ń cause aflatoxin jù tí grains yìí ò bá ti gbẹ dénú ọ̀pọ̀ ọgbà a máa advice àwọn èèyàn pé kó tó di pé store oúnjẹ tẹ́ ẹ bá ti ń dry ẹ̀ lọ́wọ́ ẹ mú sample díẹ̀ ẹ wá láàbù tó súnmọ́ yín lọ tí wọ́n ti ń ṣe test general test kábà yín test moisture content ẹ̀ tó gbẹ tó ṣé ò gbẹ tó àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì ó nìkan tán pè ní moisture meter kò tó fóònù ọwọ́ mi yìí ìlàjì fóònù yìí ni ẹ lè ríra káàkiri gbogbo àwọn tó ti ń ta lab material ẹ lè fẹ́ ra moisture meter ẹni tó bá fi ẹgbẹgbẹ̀rún mílíọ̀nù àbí ẹgbẹgbẹ̀rún thousand naira tó bá fi dáko tó wá kéré òde wà nílé ra nǹkan tó bá pè ní bóyá 30 or 50,000 naira tó ẹ pé ọmọ lò ó gbogbo ìgbà lọ́mọ lò ó. ṣé bátìrì ló ń lò dàbọ̀ máa ṣàjẹ́. bátìrì ni bátìrì ni ẹ bá ti fi bátìrì tẹ bá ti fẹ́ wá sí abẹ́ fàgbàdo sórí rẹ̀ báyìí yóò sọ content omi tó wà nínú ẹ̀ fún yẹn ẹ̀yin yóò sì ti lẹ́ ẹ̀ ti ní ìmọ̀ nípa òkè o moisture content àgbàdo àbí rẹ̀ sí mi ò gbọ́dọ̀ kọjá 10 to 12%. so tí o bá ti lè ju 10 to 12% lọ ẹ ti mọ̀ pé kò tí ì gbẹnu torí tó bá tí o bá ti lè gbẹ yóò bẹ̀rẹ̀ sí ní bu kò sí kan tí ó kọ́ sí bíbu yẹn tó kọjá aspergillus yìí náà tó wá jẹ́ pé bóyá yóò bàjẹ́ lásán yóò tún wá secrete toxin sínú ẹ̀ ṣé wàá mọ̀ ẹ̀ tó fowó ribiribi tó fi dáko yóò mọ̀ àwọn pé ìwọ̀n àlọ́ dàdúrú kínní inú ẹ̀ tó wá rí àwọn àgbẹ̀ wa míì wọ́n tó wá ní ẹja mọ̀ lọ́ fẹ́ràn ẹja mọ̀ fi so oúnjẹ adìẹ àwa náà là á padà já adìẹ o tí toxin bá ti wọnú ẹran yóò wọnú àwọn èèyàn tá a jẹ náà so àkíyè advice yẹn. ṣé ìgbà mi ẹlòmíì máa ń sọ pé àṣebádìẹ yẹn ṣe bá máa bọ̀ ṣèbí tá a bá ti bọ̀ ṣèbí kò lè ṣe kankan fún wa. ìtì kò sí ìtì tẹ́lẹ̀ fi bọ ẹran tó lè pa toxin nínú oúnjẹ yẹn we call them heat labour wọn lè kú pẹ̀lú ìtì tó yẹn fẹ́ fi bọ̀ yẹn so yóò padà lọ activate nínú system àwọn èèyàn tó bá jẹ tán yóò dẹ̀ kọ́ sí tá a sọ yìí so ìdánilẹ́kọ̀ọ́ ó ṣe pàtàkì. ẹ ṣe. ìkànnì yẹn náà ni ètò yẹn náà lẹ́ ń gbọ́ ètò Agripreneur Inside TV gẹ́gẹ́ bá ṣe máa ń mú wá fún wa lọ́sẹ̀ọ̀sẹ̀ ó dàbí pé ìtàtúgbé wálé nìyí nǹkan tó dáa ni àwọn èèyàn tí ń gbádùn wa lórí afẹ́fẹ́ o a wà ní TikTok tap ẹ̀yin tẹ́ wà ní TikTok Agric Media náà ni a dẹ̀ wà ní Facebook gbogbo all social media platform òun la wà àníṣe post harvest losses problem kan ní nípínlẹ̀ Nàìjíríà gbogbo oúnjẹ tá à ń produce ẹ̀yẹn wo kí ló ń pè ata táwọn máa fi gbede láti ibi nọ́ọ̀tì kó tó débí gbogbo ẹ ti dẹ̀ṣà kí ló fà á proper storage mo tiẹ̀ tí wọ́n ń rí àwọn nǹkan tó yẹ pé tó bá fẹ́ transport ata láti bíi nọ́ọ̀tì yẹn inú bíi ike bíi crate kan lọ́ máa ń kó sí ó tún yàtọ̀ sápẹ́rẹ́ tá à ń lò tẹ́lẹ̀ ṣé ara ìmọ̀ ìgbàlódé náà nìyẹn. ara invention wa náà ni à ń pè ní stackable vegetable basket ara ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ wa ni nǹkan tá a fi ń ṣèyẹn ni pé gbogbo àná là máa ń rí i pé tí àwọn àgbẹ̀ wa bá ń kó èrè oko bọ̀ láti nọ́ọ̀tì tó ń kó bọ̀ wá sí west àbí ń kó lọ south tó wà ní basket raffia basket yẹn ìlàjì ó ti domi tán yóò ti sùn lérí ara wọn yóò ti tẹ̀ àwọn basket tá à ń pè ní stackable vegetable basket tí ní spring gbé ṣàgbékalẹ̀ rẹ̀ yìí tẹ́ ẹ bá gbé lérí ara wọn wọ́n ṣe ìsọ́chèwé tó yẹ pé ìkan ò lè wọnú kan yóò dúró bó ṣe yẹ kó dúró ni so tó wà nísàlẹ̀ yẹn ò ní bàjẹ́ ẹ̀ sì rí gbédé ibi tẹ́ fẹ́ gbédé ẹ̀ sì ta ní iye tó yẹ kẹ́ ẹ ta ju pé kó ti dẹ̀ṣà apart from yóò cause mechanical damage yóò tún fún ààyè fún àwọn organism tá a sọ̀rọ̀ rẹ̀ even aflatoxin kankan yìí yóò ráyè wọlé sí i gbà táwọn yẹn bá wá jẹ àwọn yóò mọ̀ wá sáré ṣùgbọ́n ọmọdé á sáré. àmì ẹ ṣe iṣẹ́ gbọ́dọ̀ bù ṣe àsìkò wa ti ń lọ iṣẹ́ ti bù ṣe gẹ́gẹ́ bá yé sọ fún ẹ̀yin àgbẹ̀ ìkànnì yín náà ní okòwò àgbẹ̀ lápè ibi tá a ti máa ń dá yín lẹ́kọ̀ọ́ nìyí kò sí kan tí wọ́n fẹ́ mọ̀ nípa okòwò àgbẹ̀ kí ni wọ́n ti ẹ̀ ń tà ṣóúnjẹ ẹja ni ṣóúnjẹ adìyẹ ni ṣóògùn ni a ní ó kàn sí wa a wà lórí ayélujára Agric Media tàbí kó type Agripreneur Inside TV omi ẹ̀kọ́ náà ni àwa náà ni àlejò wa ọ̀dẹ̀ tí ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú wa látàárọ̀ òun la ti ń sọ̀rọ̀ nípa post harvest losses kò ń ṣe area kan kò sí bá ṣe lè ṣe kí ló ń pè production náà tó nǹkan tó máa jáde ń bẹ̀ outcome ẹ̀ à ń ṣe ká lè rí owó ni tó bá wá dín pé àwa rere eko ó tún wá ń bàjẹ́ ṣé kò ṣe pa pọnmi sínú àpẹẹrẹ ló ń jẹ́ ká pọnmi sínú àpẹẹrẹ àlejò mi ìbéèrè tó tún tẹ̀lé tó fẹ́ dàbí ẹni pé òun la máa fi kásẹ̀ lẹ̀ ni pé ó ní kí ni ìmọ̀ràn yín fún àwọn àgbẹ̀
àti processor àti stakeholders gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé a ti wọnú rainy season táwọn èèyàn ti ń gbẹ́lẹ̀ tó ti fẹ́ máa ti nǹkan bọ̀lẹ̀ kí ni ìmọ̀ràn yín fún gbogbo wa. ẹ ṣe olóòtú ìmọ̀ràn tí mo á fún gbogbo àwọn àgbẹ̀ we call them stakeholders in the agricultural value chain. bá a ṣe mọ̀ àti bá ti lè pe stakeholders àti mú gbogbo everybody even àwa tá a jẹ gan stakeholders ni wá. bẹ́ẹ̀ni àwa tá a lọ́ra lọ́jà stakeholders náà ni wá. so what is important is that tẹ́ ẹ bá ti ń ronú pé ẹ fẹ́ ti nǹkan bọ́lẹ̀ ẹ fẹ́ gbé nǹkan bójú òsì ti ń bẹ̀rẹ̀ yìí ẹ máa ronú pé bó o ní í ṣe kó pamọ́ because ọ̀dà máa wà kò sí bọ́dà ò sí ní wà ẹ jẹ́ ká wá ìmọ̀ tó bá yẹ ká mọ̀ ẹ jẹ́ ká béèrè àwọn béèrè tó bá yẹ ká béèrè ẹ consult pẹ̀lú wa iléeṣẹ́ wa gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan òun nìyẹn lásàdám road yẹn bẹ́ẹ̀ bá ti kọjá metropolitan ẹ wọ́ bẹ́ẹ̀ lọ ẹlẹ́ẹ̀fẹ́ olú iléeṣẹ́ wa ẹlẹ́fẹ́ rọ̀gà iléeṣẹ́ kò sí ẹni tẹ́ ẹlẹ́fẹ́ rí. tó túmọ̀ sí pé fámà gan lè wọ bẹ́ẹ̀ pé èmi àgbẹ̀ lèmi ọ̀nì dáwà dúró lẹ́nu géètì pé ẹgbẹ́ ta lẹ́wọ́ bò. tí ò bá sí àgbẹ̀ tí ò bá sí stakeholders in the agricultural value chain wọn ní dá iléeṣẹ́ wa lẹ́lẹ̀ àwọn ò ní ṣiṣẹ́. tàbá la fẹ́ rí ìdì wọn á ní ṣe alápọ̀tmẹ́ǹtì pẹ̀lú wọn. rárá lọ́wọ́lọ́wọ́ báyìí Ọlọ́run bá wa ṣe ọ̀gá iléeṣẹ́ wa ó jẹ́ kí a mọ̀ yìí pé kò sí ẹni tí ò láyè àǹfààní láti wọ ibi tó ń wà ní anytime any day bí ò bá sí láràndì ó ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n jámúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ó rí fáwọn sí pé ẹ lọ bá lágbájá ẹ lọ bá támọ̀dù gbogbo síbi tẹ́ ẹ wọ̀ tí ẹ béèrè pé ẹ dákun ìwádìí là wá béèrè o a fẹ́ nímọ̀ nípa ntẹ́ǹsẹ̀ ń bí àti bí ó ṣe ṣàǹfààní fún wa tí wọ́n ní dá wa lóhùn iléeṣẹ́ wa headquarter wa ló wà ní kìlómítà 3 Asadam Road Ìlọrin a ní ọ́fíìsì ní Ìbàdàn Onírèké Dùgbẹ̀ ó la wà ní Ìbàdàn a ní ní Port Harcourt a ní ní Lagos ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Lagos State University la wà ní Lagos a ní ní Port Harcourt a ní ní Kano a ní ní Maiduguri a ní ní Sapele gbogbo àwọn ibi tí iléeṣẹ́ wa wà nìyẹn ẹ kàn sí wa ní anytime fún ìwádìí kankan tẹ́ bá fẹ́ mọ̀ nípa bí ẹ ṣe lè kó èrè oko yín pamọ́ a ní àwọn àpò mi ò rántí sọ a ní fixed bag a ní zero fly bags silo bag mari silo bag gan bẹ́ẹ̀ ni a ní nat atmosphere silo a ní matic steel drum fún àwọn àgbẹ̀ kéékèèké tí wọ́n lè fi kó èrè oko wọn pamọ́ a ní báàgì tó yẹ pé tẹ́ bá ti rọ oúnjẹ yín síbẹ̀ tẹ́ bá ti sá tó ti gbẹ gẹ́gẹ́ bá ti sọ one of the major challenges of grain storage is drying tẹ́ bá ti lè sá èrè oko yín tó gbẹ dákàn tó gbẹ wọnú bẹ́ẹ̀ bá ti lè rọ sínú àwọn technology wa tá a kà yìí kò sí ní ọdún kan ọdún méjì ó ń bẹ́ẹ̀ kò sí nǹkan kan tí ó ṣe tẹ́ bá rẹ́dí àti tà ẹ lè kó nǹkan yín pamọ́ dìgbà tó bá tó wù yín láti tà so that àwọn ẹni tí ò yẹ kí wọ́n jẹ èrè iṣẹ́ ọwọ́ yín because à ń pa àwọn kan ní ajẹjọ oníhun lọ alárùbọ̀ ni wọ́n bẹ́ẹ̀ ni tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn àgbẹ̀ so a fẹ́ kí ó mọ̀ rí bẹ́ẹ̀ àwọn náà ń ṣòwò ni àní káwọn náà mọ̀ jèrè ṣùgbọ́n kí wọ́n jẹjọ oníhun lọ wọ́n ti wá ń jẹ jù wá lọ so kí wọ́n jẹ́ káwọn àgbẹ̀ tó ṣiṣẹ́ tí wọ́n ṣe wàhálà kí wọ́n jẹ èrè wọn tó sì lè mú àgbẹ̀ jẹ èrè rẹ̀ náà ni pé kó rí èrè oko kó rí kó pamọ́ so that yóò lè ta lásìkò tí yóò jẹ èrè tó yẹ kó jẹ lórí ẹ̀ Ọlọ́run mọ̀ kọ́ wa mọ̀ ṣe. àmì àlàyé ṣé àlejò mi òun náà lẹ ti ń gbọ́ yẹn wọ́n ti gbà wá nímọ̀ràn wọ́n ní pé kò sí bá ṣe lè ṣe náà tó gbogbo wa àfi ká mú oúnjẹ ká mú lọ́kùnkúndùn tó túmọ̀ sí pé kò sí bá ṣe lè ṣe wàhálà tó èrè oko wa òun ló ṣe kókó post harvest losses is real ó tún kò ṣe kàn tẹ́ ń pà ń gbé pamọ́ pé èrè oko mi ò ní bàjẹ́ yóò bàjẹ́ ìwọ ló máa múra tó ní fẹ́ jẹ́ kó kó ẹ ní kíní lọ. now àlejò mi ẹ jẹ́ ká wo the media aspect of agriculture gẹ́gẹ́ bá ṣe sọ pé a ní extension agents ní ìpínlẹ̀ Kwara tó fẹ́ dàbí ẹni pé ní North Central táwa ètò àwọn èèyàn wá ń ṣe lẹ́kọ̀ọ́ dáadáa ara àwọn tó ń ṣe media aspect of agriculture àwa ni ó fẹ́ dàbí ẹni pé ní àkọ́kọ́ tá à ń disseminate agricultural information ojú wo lẹ fi wo initiative yìí. ẹ ṣe olóòtú to be sincere I have been so surprised látìgbà tí mo ti rí initiative yìí tí mo ti gbọ́ orúkọ iléeṣẹ́ yín mo wò ó pé initiative is long overdue ó ti yẹ kó wà tipẹ́ àìrí kódà kì í ṣọ̀dọ̀ yín nìkan ìfún àwa gan ọ̀pọ̀ ọgbà ṣe rí nǹkan tí ọ̀gá iléeṣẹ́ wa ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí òun náà ń pè ní dissemination of technologies dissemination and adoption of technology gbà tí wọ́n dé wọ́n ròyìn pé àní
technology kankan nílẹ̀ẹ́lẹ̀ ó ni wọ́n fọkàn sí ṣùgbọ́n gbà táwọn náà wá rí pé adú technology yìí ní bẹ́ẹ̀ lẹ́lẹ̀ bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n nídìí rẹ̀ wọ́n mọ̀ so òun ló mú gbogbo oríṣiríṣi ètò tí wọ́n wá ń ṣe ń gbà yẹn à ń ṣe post-harvest connect àwọn military l'Abuja àwọn sójà náà tún àwọn náà ṣàgbẹ̀. àwọn náà wà lára àwọn tó jẹ àǹfààní parabolic shape solar dryer tí mo sọ yìí so ó sì pọ̀ lóríṣiríṣi báyẹn tí àwọn èèyàn jẹ àǹfààní rẹ̀ so òun ni wọ́n fi wá take it upon themselves pé gbogbo ibi tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè lọ láti lọ mọ́ polongo pé àwọn nǹkan báyìí wà òní kẹ́ mọ̀ so ó jẹ́ nǹkan ìwúrí wípé ẹgbẹ́ irú ètò báyìí kalẹ̀lẹ̀ mo sì ń gbà ládùúrà pé yóò gbòòrò jù báyìí lọ kò ní dúró ní Ìlọrin nìkan the whole Nigeria òun ni wọ́n ti mọ̀ yín. It's a good initiative and it's going to go a long way most especially in helping farmers. Ṣé ẹ mọ̀ pé the only means of dissemination of technologies tó wà easier fáwọn farmers ò ní rédíò. Kò sí wọn bẹ́ẹ̀ ni. Ò ní rédíò. So tí wọ́n bá ń rí gbogbo ètò yìí tí wọ́n bá ń rí gbọ́ látara program tẹ́yìn gbé kalẹ̀ lẹ́yìn yóò fún àwọn náà láǹfààní because wọ́n sọ pé knowledge is power. Tí wọ́n bá ní mímọ̀ nípa rẹ̀ kò sí bó ṣe fẹ́ ṣe é so ẹ̀yin jẹ́ intermediary láàrin àwọn tí wọ́n àgbẹ̀ àtàwọn tí wọ́n kẹlẹ̀kẹlẹ̀ ní ìmọ̀ yìí lọ́wọ́ láti make it easier for them to get access to all this information. So it's really a good initiative and I wish you more success and you are going to go higher in the name of the Almighty Allah. Thank you very much. Òun náà lẹ ti ń gbọ́ yẹn nípa Agripreneur Inside TV sharing information dissemination kò ṣe kàn tán fowó rà o èèyàn máa lọ ń wá ni nínú Bible gan-an Kùránì ó ní ká wá ìmọ̀ bó ṣe China ká wá lọ tó túmọ̀ sí pé information ìmọ̀ ń ṣe nǹkan tí a máa fọwọ́ kékeré mú ìkànnì yẹn náà ní ìkànnì Agripreneur Inside TV ó fẹ́ dàbẹ̀ níbi ká má lọ mọ́ mo dẹ̀ gbádùn discussion tèmi yìí láti ní spirit ṣé ta bá tún pè yín lọ́jọ́ mi ṣe máa jẹ́ wa ní o. Agbára Ọlọ́run. Ó dà yín ṣe àdúpẹ́ ìkànnì yẹn náà ní ìkànnì Agripreneur Inside TV gẹ́gẹ́ bá ṣe máa mú wá fún yín lọ́sẹ̀ọ̀sẹ̀ tábà wá lọ́jọ́ Tuesday àwa lọ́jọ́ Thursday agri discussion la pè ètò àwọn trending issue àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní nílànà agriculture òun la máa ń gbé wá ní kí ni ìwọ tiẹ̀ ń tà ṣẹ́jà ló ń tà ni ṣé oúnjẹ ló ń tà ni a ní website kí ló ń pè our visible on all social media platforms kò sí nǹkan tó fẹ́ ṣe tàbá ti ń sọ̀rọ̀ agriculture tá a níbẹ̀ mójútó orúkọ tèmi ò yí padà èmi náà ní Bashir Abdulrasaq Owolabi kó tó dijọ́ mi mà ní great farmer great nation. Agripreneur Inside TV, promoting food security through Agric.